ilẹ̀ àti lókè òkun. Ọ̀gá ẹ jẹ́ kán tilẹ̀kùn yín kán lè fún Oman abroad. A dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ò ní pin yín pa. Ọlọ́run ọ̀dẹ̀ ní jíkìtì yín bàjẹ́. Ọlọ́run bá tó la ẹtọ́ lọ́run tó ń fún yín. Ẹ̀sìn sọ́pọ̀tù wa yóò jẹ́ pé ajọ délẹ̀ lérí. Àmì. Ọlọ́run bá tó ní ayé tó ní ọrùn. Yóò gba Yorùbá lọ́wọ́ àwọn amúnisìn. Ọlọ́run tó ní ayé tó lọ́run yóò gba Yorùbá lọ́wọ́ gbogbo àwọn tí ń dà wá láàmú. Àmì. Gbogbo ẹnikẹ́ni tí ń ṣe ọ̀tá Yorùbá tàbí tí ó fẹ́ mọ fi Yorùbá gbowó tó dalẹ̀ Yorùbá káàkiri tàbí tó ń tú àṣírí Yorùbá fún àwọn olóṣèlú ọ̀run ògbèdè. Àmì àṣẹ. Gbogbo ẹnikẹ́ni tí ìbá jẹ́ ọjà alágbára ni. Ṣẹ́wà. Ọjẹ́ wòlíì ni, ọjà àlùfáà ni. Ọjẹ́ oníṣègùn ni. Ṣẹ́wà. Ọjẹ́ èèyàn lásán ni. Ṣẹ́wà. Tí wọ́n bá ń gbìyànjú láti mọ gba owó lọ́wọ́ àwọn olóṣèlú tí wọ́n bí le pé àwọn ń tan gbogbo ọmọ Yorùbá tí wọ́n dẹ̀ tan Ọlọ́run gbogbo ẹni irú ẹni bẹ́ẹ̀ tó jẹ́ ó bí le pé òun fẹ́ mọ tu Yorùbá jẹ àbí àwọn fẹ́ fi Yorùbá méèkì owó Ọlọ́run bá tó ní ayé tọ́ lọ́run yóò gbé wọn dè. Gbogbo olóṣèlú yòówù tí ìbàjẹ́ tí ọba ní owó bú lọ́wọ́ tán lówó òfò lọ́wọ́ tí wọ́n fi ran Yorùbá lọ́wọ́ láti gbé Yorùbá délẹ̀ lérí wọ́n bí le pé owó ọwọ́ àwọn yẹn àwọn ọmọ fi gbé fún àwọn kan tí wọ́n ń gbìyànjú láti lo agbára wọn láti yọ Yorùbá tí wọ́n á ru owó bú wọn kiri láti fi dalẹ̀ Yorùbá Ọlọ́run bá tó ní ayé tọ́lọ́run wá àwọn olóṣèlú bẹ́ẹ̀ Ọlọ́run pa àwọn rẹ̀. Gbogbo olóṣèlú yòówù tí bá jẹ́ tí ó ń gbé owó kiri láti fi rà wá àwa náà tí à ń gba owó lọ́wọ́ olóṣèlú gbogbo ẹni yòówù tí bá jẹ́ tó bá gba owó lọ́wọ́ olóṣèlú lọ́rọ̀ Yorùbá pé òun fẹ́ dalẹ̀ Yorùbá ọ̀run gbénu ẹ yóò gbèrú ẹni. Àwí sí àfọgbóhùn. Ṣùgbọ́n gbogbo àwa gbogbo ẹni yòówù tí bá jẹ́ tó bá ń fi tọkàn tọkàn rẹ̀ tó fi ń jà fún Yorùbá tọ́dẹ̀ ń gbìyànjú pé kí Yorùbá ó délẹ̀ lérí Ọlọ́run bá tó láyé tọ́lọ́run yóò dúró ti gbogbo wa. Àwùsẹ́. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run yóò dúró ti wa ti gbogbo wa. Ayé ò ní rí wa mú. Àwùsẹ́. Gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri tí ọ̀rọ̀ yé torí kì í ṣe gbogbo wa lòye yé. Gbogbo àwọn ọmọ Yorùbá tí ọ̀rọ̀ yé tó jẹ́ pé inú wàhálà wọn inú ojú ogun wọn inú àìsí yẹn náà ń gbìyànjú pé ìyá tí ń jẹ Yorùbá tó wọ́n tún dá tọ́rọ́ kọ́bọ̀ jọ pé ìyá gbọ́dọ̀ jẹ́ Yorùbá Ọlọ́run bá tó ní ayé tọ́lọ́run yóò mọ bùkún yín. Àṣẹ. Kò ní jẹ́ kẹ́ ẹ bọ́ sọ́wọ́ ajínigbé. Àṣẹ. Ẹ ní parẹ́. Àṣẹ. Àjọ délẹ̀ lérí. Àṣẹ. Gbogbo ọmọ Yorùbá nílé ló kó lẹ́yìn òde káàkiri tẹ́ ń gbìyànjú pé ojú ọ̀gbọ́dọ̀ ti Yorùbá ìran Yorùbá ọ̀gbọ́dọ̀ parun. Ṣẹ́wà. Yorùbá gbọ́dọ̀ kó lóko ẹrú yìí. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́. Àṣẹ. Yóò dẹ̀ dúró ti gbogbo yín. Torí pé ìyá tí ń jẹ wá yìí ó ti pọ̀ jù. Jíjígbé ni ká sọ ni. Ṣé pípa ni ká sọ ni. Ṣé réèpù ni ká sọ ni. Bẹ́ẹ̀ lọ lórí ilẹ̀ wa lórí property wa àwa la lépo àwa la lomi àwa àti Ibo la ní epo wọ́n tún fún Fulani ní minister of petroleum léyìí tí ọ̀yẹ́ kó rí bẹ́ẹ̀ gbogbo agbára tí ń bẹ ńlẹ̀ Yorùbá tí ń bẹ Nàìjíríà lénì kò sí Yorùbá kankan ń bẹ kò sí Yorùbá kankan ń bẹ Yorùbá ò lẹ́nu wọ́n láwọn fún wa ní vice president extra tire tí ò jẹ́ kí sọ̀rọ̀ ìrìn nì tí ò jẹ́ nkankan. Gbogbo ẹni yòówù tí ìbá wa jẹ́ ọba ní ọ̀nì ìjòyè ni o alágbára ayé ni o gbogbo ìgbóríkọjẹ́ láyé tí ọjẹ́ ọmọ Yorùbá tí ìyá tí ń jẹ Yorùbá ò mumú láyà rẹ̀. Ọlọ́run bá tó ní ayé tọ́lọ́run wọn lọ́ba tí gbàgbára fẹ́ dà yóò gbàgbára lọ́wọ́ oru ẹni bẹ́ẹ̀. Gbogbo alágbára ayé yòówù tí ìbá jẹ́ bí a ṣe ń jẹ Yorùbá yìí tí ó dìde kó jígìrì wípé ìyá tí ń jẹ Yorùbá yìí àwọn gbọ́dọ̀ sọ̀pọ́ọ̀tì wa káwọn mú wa kó nu ìnira yìí tó tún wá jẹ́ pé wọ́n tún ń ṣe àtakò wa wípé ìyá yìí náà ni Yorùbá máa bá kú Ọlọ́run bá tó ń láyé tọ́lọ́ yóò pa àwọn rẹ̀ yóò sì gbé Yorùbá délẹ̀ lérí. Gbogbo nǹkan táwa ń ṣe àwọn òṣè àdẹ̀rẹ́dẹ̀ àti bẹ́nìbọ̀dì jà àdẹ̀rẹ́dẹ̀ àti gbógunlẹ̀ ohun tá à ń ṣe ni wípé kí Yorùbá gbòmìnira Yorùbá gbòmìnira gbogbo ẹnikẹ́ni tó bá wá kóra wọn jọ tí wọ́n bí pé gbogbo bá ṣe ń ṣe pọ̀ táwọn lọ́rùn kí Yorùbá sá máa wà nínú òkú ẹrú náà ni tí wọ́n tún wá láwọn fẹ́ dènà dé wa àwọ̀ lágbára Ọlọ́run nìkan lágbára bẹ́ẹ̀ ni ọlọ́run sì mọ wọn Ọlọ́run mọ wọn bẹ́ẹ̀ ni gbogbo ẹni yòówù tí ìbá jẹ
to lo fe dena de wa to lo fe da opo yoruba ru olodun dopo eni ashe lo gbo olodun july 3 yo ba gugu alaye ashe yo ba gugu alaye yo ba wa alaye yo ba wa alaye ashe awon ti won kakiri won pe lagbaja ni agboro weko eni kan lo won pa wa ro ni gugu e ro ni eni kan kan so pe won pa gbo leko eni kan kan so pe ibu agboro weko omo yoruba ni mi eko ile yoruba ni isele hausa mo fe ke je ka focus lori nkan ta gbe dani e mo je ka mo do de rumors inu rumors ngba mi ododo oro mo wa nbe o ṣugbọn wa nigbagbọ ipe eko yen ile yoruba ni gbogbo awon ti de nbe leko omo yoruba ni won bi ade se nje yoruba ko ta won na lorun gbogbo eni keni ti ba je ti oba bi pe yoruba ma wa loko eru lo titi olorun ba to laye tolorun ohun la ba to lagbara yo mu eniyan ko lori le gbogbo eni kan to ba ni yoruba ni dele leri orun orun gbe won de ase gbogbo eni kan to ba ni yoruba ni dele leri olorun ba to laye tolorun yo pa hore ase ah ise te so pe yoruba iya tin je yoruba po be ni o po gan o po olorun ba to ni wa mo ko da wa fun ya je olorun feran wa o fana wa o fun wa ni gbogbo nkan oro te yan fi lule aye eyan alagbara kan de joko le ele ni ja ro ne lo olohun di lo fun wa ase gbogbo nkan to ba ni yoruba o ni ro ne lo olohun di ro ni be lo ase olohun joko le wa olohun ami wa nigba wo pe bibeli ni ko so to n ba mi leru o ni ko eru ko sinu akan mi na tori jehovah be laye awo be re ni kankan laye olohun to ni wa eni ti o re kun ati eni ti o re kun o kere lati mo ra mo n bo wa do de mi ajo nderu ara wa nderu igba orisa ode ni dena de sego osewo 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 ari ko ta sego aja oni do be kun lai lai aja mo mala ile yoruba le ko ati se peaceful rally wa losun si wa la nbe a se peaceful rally wa londo olorun ri wa pe jeje la nse kan wa awareness la nse lati fi ji gbugba won yen wa tabi pe ile to lo ase lekiti olorun faye gba wa me tori polo ni mo faye gbeda lati ji awon yen wa dide pe ile to lo ah eko ile yoruba ni peaceful peaceful la ngbe lo sepo a gbe jagidi jagan lo a de berede ati pe ni baba le baba wa je ile baba wa a be gbogbo yen wa ile baba wa le ko na a ni baba je na ile baba wa ni arede ati baba je a ro gbogbo yen te je yen wa atomo eko atare eko gbogbo yen te wa nbe te je yen wa a fe ke darapo mo wa ka jo se a jo se peaceful rally a de ro ijoba eko a nbe won olorun ba to ni won oni fun won le o tori ko yoruba lawon na a fe kun o se eto abo to peye silu eko fun wa tori pe gbogbo bi ta n lo na lawon gomina be n se eto abo to peye sibe sugbon pe a ni wa eko yen oro eyin ni a n bo leko lagbara olorun a de ko a de se peaceful rally wa gbogbo agba 16 years ti yoruba ti so olopa kere tati sori tati se IG kẹrin 16 years yoruba ti depo IG kẹrin boye ko ri be ya nje yoruba ya omo yoruba kan awon mo ale yoruba kan de tun so to ku so omo ale yoruba ni o so pe ya o je wa bi tin kan dedo yi ah e mo je ka lesi gba awon ton so yan mayama lori ntan ba ti ka ira 2000 ntan ba ti ra data 2000 so yan mayama pe yoruba wo nbe le nlo awon oda kan mo toro ntan won je ra won wa olorun de paro awon yen bere gbe ni kẹni to ba ni ki yoruba mo bo loko ẹrú ta wà yìí ọlọrun pa ọrẹ ọpọlọpọ orí nǹkan la máa ń wò lórí íńtánẹẹtì bọ mélòó la fẹ dá lóhùn àwọn kan sọ pé ta bá gbà àwa ẹlẹbọ là ń ṣe òótọ ẹlẹbọ ni wà àjìyàn ṣùgbọn ọlọrun rí inú wa pé àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì olórìṣà gbogbo wa la jọ ń ṣe la fẹ́ jọ ń ja ìjà òmìnira yìí ok àwọn tó ń ronú bẹ́ẹ̀ pé tí wọ́n bá gba òmìnira yorùbá olóòsà nìkan ní ọmọ gbé mbẹ so possible ni kọ́ńtì wo ní ń bẹ lágbàáyé tí ò sí mùsùlùmí àti kírísítẹ́nì àti olórìṣà ń bẹ kálukú ń ṣe tiẹ̀ ló kọ̀pá pọ̀ mọ́ra wọn èmi sunday ọmọ adé ẹmọ kírísítẹ́nì original ni mí kírísítẹ́nì ni mí èmi àmọ́ fọ́kọ̀ mu ni a sì mọ lo nǹkan ẹ̀sìn mi ò ní mọ́ lò ó ọlọ́run tó ni mí ọ̀dẹ̀ ni mọ́ lò kírísítẹ́nì gidi ni mí tumọrọ gbogbo ẹyin baba wa tẹ jẹ mùsùlùmí ẹyin alufa àwọn ọkùnrin mùsùlùmí kan bẹ tí wọn tọlọrun rí inú tó àmọ pé mùsùlùmí gidi ni wọn awárò gbogbo ẹyin tẹ jẹ mùsùlùmí àti kìrìsìtẹ́nì
e dakun abe loruko Olorun mo fi Olorun to ni mo fi be yin e fowo so wa po pelu wa iya tin je Yoruba e mo se ta lo mo ti okan lola en ton ba pomo re leni lo mo eni ton jire re gbe leni ohun lo mo ta la Olorun mo ja bowo Olorun mo je ka sirin awon Fulani yi daju iran Yoruba e sirin apayan Yoruba so pe ta ba nja bi kakuko ta ba n bara waja nile Yoruba ta ba to gbo pe n ta n ba ja yen o sik ta ba se nse a tun lo kile pe ta ba nja bi kakuko Olorun fun lalaafia o ta ba n be ni to loyun ja to ba bi won e pe wo omo eni ke bo lomo ja bas bi o ba se yo ba lasa o de ye wa ai bara waja ai para wa awon Fulani yi ni won gbe pipa pipa de awon ni won eru Olorun won ni beru Olorun awon bi pe teyan ba payan o tun lo orun rere ni iran wa se be iran wa o ki fi pa ji awon baba wa omo mo gba ti o do bale fun baba e obirin mo gba ti o kunle fun baba ati ya e bibeli ni bo fun baba re ati ya re atenikeni to ba ju e lo ojo ale re ba le sikini o ba le dara gbogbo awon ton se joba le wa lori eni parun ni won won laanu wa gbogbo awon ton se joba le wa lori leni awa ni ka ronu ara wa awa odo ni ka ronu ara wa gbogbo awon ton se joba le wa lori yi bam bam layo ni won a mo pe bi npe ni kokan eni parun ni won niwaju Olorun because e wo ya awon aburo wa awon mo kekeke awon mo ta to binu ni we saburo wa gan ti won ta minera ton ta sinsin ton ta nkan won nigba ton ro lo lewe ninu godop kaakiri ebi wo la njade kaakiri a de ran awon won yi elomi a gbe robo lori gbe kangun lori gbe roke obi lori gborogbo lori obirin kan nu oyun o tun kiri orogbo nu dog eyin obi eyin te je oloselu wa eyin te je baba wa te je gbon wa e de niberu Olorun ke yo wa ponu nira inu ya tin je ru bayi gbogbo awon anti wa brother ton be lo ibo ati wa lulu wa ni wa le lu baba won deru ba won Fulani deru ba won lori le baba won e gede tun treatin wa pe ka mo a ba yin jana awareness pe to ka ji gbogbo yen dide pe e je ka parapo ile to lo la nse a be nikan ja emi de ni gba gbogbo enikan ko ba wa ja to se n to n ba wa ja gbogbo rumo si en won ni amo we ko ko se n to so be en to ba fe so pe ka mo we ko ko se video pe ka mo we ko kosan to so be e gan paro ma won yen e mo je ka se be mo e mo je ka paro mo yen mo je ka bura wa mo e mo je ka sepe fun ra mo e je ka stop we e ka stop wa nfre ni se bibeli ni wa de ohun gbogbo daju ko de di e ti se o to tom iru atabi ti se ododo mu nbe ko e ka ke mo paro mo ni ti o se nkan kan pe to da o e je ka neberu Olorun e mo je ka paro nkan teyin o se e mo je ka paro e mo awon are iko mo pe peacefully la ngbe bo won ti wo video kaakiri gbogbo state ta ti se pe ko si yonu won de ready ati gba wa lalejo pelu alaafia je o saturday ni july 3 so aro gbogbo eyin eyin atobirin atokunrin je ka tuyaya ka je ki joba mo bi ti bata tin ta yoruba lese e je ka je ki joba nigeria mo pe ya nje yoruba a ba won se mo a se mo enough is enough so olohun ni joba je ni joba je olohun ni ba ile yoruba je gbogbo omo yoruba kaakiri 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 papata olohun mo do ti wa gbogbo omo yoruba atawa gbogbo awon tin be loke okun na lajo awon ni ndawo ta fi ro ko ta fi se wahala jo nti eh melo ni mo le dasi sunday gbo ni kan ko lalagbara alagbara po kaakiri yes alagbara po kaakiri ta ba n tara wa loko alagbara wa kaakiri so ti emi ni kan de le dasi afi gbogbo ajo fowo so wa po ka jo se bo enikan na kokko dide mo se lo kokko dide ngba ti ya nje amo se mo se lo lohun kokko gbe dide karo ni ati gbogbo awon alagbara to support won ti jo jagun yi olohun ba yo fun wa ni ajaye yo jagun fun yoruba olohun ba lo ba to le jagun fun yoruba agbara mi o ka lati ba fe dagun mi ja kodami le balaga council asan ja sugbon olohun ba lo ba to le jagun ohun ni olori ogun olohun ni olori ogun Olorun ba to wa jororogun yo jagun fun Yoruba. Yo si segun fun wa. Regime ti wa yi la gba Yoruba loko eru. Se se pe ngba ta ba dagba awon mo tun mo gbo wa se pe lagbara Olorun. Yo ri be. Olorun ba to la eto Olorun. Gbogbo en te je baba wa te je gbon wa kaakiri. Ti oro Yoruba o ti iye ti o ti mumu laya yin Olorun ba ko se yin nu. Amen. Yo oro yin lokan. Yo je ke mo bi ti ya tin je wa. Yo ba wa yi yin pada. Yo je ke le gbija wa. Olorun ba duro teyin na. Oni pa yin. Yo ba wa change yin pada ni bibeli ni pe baba dariji won oni elesesi ma ronu se kini o lati ku wada so a mo gbadura fun won ni Olorun ba duro ti won ko yi won ni okan pada ki won so wo fo so wa po pelu wa ka jo gbe Yoruba de ile ileri because opolopo ngba mi
Yoruba ni obomo lona obomode lona o foro lo ti o ba gbon lewe ko ni gbon lagba e je ka foro lo won o le mo ye won e je ka so fun won ka sadura fun won o le mo ye won o ye won ni o ba won ton so pe kila nja fun kila n pariwo fun kide kan o ye won ni o de ye elomi ohun ti o je ko je ogbon o ye elomi o imotare ni nkan ni se o ato ohun ti o je ti o je ogbon so awon ti o ye olorun ba fi ye won ni o le je ko won darapo mo wa awon to de ye to je ko tori ohun ti won fe je ni olorun bo ba yo won yo le tete je ko won tete parapo mo wa ohun ta so leni olorun ba to ni wa wo lo ba to mo ro so wo lo si ni oba ti duro te da duro ti wa ko wa mo si ami ase o para leyin wa o para leyin yoruba gbe wa dile leri nigba ti yoruba ba dile leri ti ma ndo mo je wa weli ko ase ase wa ada ron be loke okun mo je wa weni kokan wa ase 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 ko yiro gbugbu e omo yoruba ka kiri ta kiri le yoruba patapata pe ni July 3 awareness rally wa peaceful rally wa lepo e je ka parapo e mo je ka ja o atuyaya atuyaya ka pariwo fun ijoba Buhari pe Yoruba iya nje wa asimo Yoruba nisan la se kini o la fe Yoruba nisan now a fe discussion ni ko sin to kan wa pelu discussion ni anu ta fe discussion ohun ta wa nfe ni Yoruba nation awa nfe orilede Yoruba ni gbogbo enu mo se fin so ai wi be ka ku be yes I will be back up eh de ni kankan le se fun wa eh le pa wa o eh a pa wa pa en deru ba wa ni o njo da ko lon lo mo e mo mo fi ku deru wa mo ko da o so be den te ti gbo ni den do ni gbo den te ta gbo fe pa wa e mo se be mo e mo se be mo e mo se be mo a mo pe mo ni e mo se be mo e yi o e mo de se mo e mo se be mo eh le pa wa e mo ji e mo mo o ti pe ti eh le pa wa e to be e mo se be mo o e mo se be mo e un te mo so jade ni pe Olorun gbe Yoruba dile le gbogbo e te n te ro ra data kekeke te n fanu e n janu lasa awa ka yin fun ategun eyan te n janu so Olorun ba yo ba wa yin para anabi ti wa komise waju Olorun isanabi isanabi e mo komise Olorun isanabi e mo change ohun yen isanabi Olorun ba ohun lo ni awon anabi ti e igba kan ko si life champion current champion lo wa so di osi life champion alagbara po gan ṣugbọn Ọlọrun mo n pe awọn kọkan jade ni awọn asiko kọkan ni awọn aye kọkan t'Ọlọrun ba fi yan han ti e ba n gun ataso yo jabo e mo ko mi se Ọlọrun ni sane bi o wo Ọlọrun be lo se ni be so bo nkan temi mo ni pe Yoruba nisan no go in back no go in back ade ile ile wa ni dajo olorun ba ni surrender olorun ba ni kan lo ba to le dajo to le sadeun e je ka mo foro wa sodo olorun gbogbo gbagbo wa lori oro yoruba e ja fi sodo olorun sugbon ti mo mo ni pe laipe laijina laipe laijina olorun ngba to olorun gbo ipe awon mo israel ti ariwo won po ngba ti won ti pe olorun po ti son kankan wo won ran pe iya yin o ti je won ngba ti ariwo won po to olorun gbo ipe won o se kini o da olorun o de se won don fe ipe omo yoruba lori pe iya nje wa o ti dodo olorun bayi o si tin da wa lohun o si tin foju han o n foju en ti oba ye ni oye oko nu aloro yoruba ledike sir yoruba nation no olorun ni jo baje abi ase so oru oko ti awon eyan wa dawo ejo so esun meye je ki won ni baje esun ko la ejo esun seyin esun seyin esun seyin oko ti won ni awon donate fun esun seyin Ki brand yen le show omo ko wa nbe. Inu mi dun. A de dupe lowo yin. Oni tan lowo yin. Emi le wa tun donate oko yi. Fun gbogbo awon warrior tan lo soju okun patapata. E ba mi sa baba latẹ wa. Pelu ogun Olorun gbogbo an ran wa lowo. A de tun need iru e si. So emi ni won la won ra fun. Emi na tun wa tun donate e fun awon warrior. Awon warriors kan mo ri nlo. Emi omo be ko sinu e. Ta mo fi jo kaakiri. Olorun ni jo baje. Ogo lu ado ta ma lati ku. Lẹ́ẹ̀kan sí gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ka jígìrì ka fọwọ́ sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá step by step lọ̀rọ̀ ilé ayé ìgbésẹ̀ tí ń lọ lọ́wọ́ sí ni awareness peaceful rally awareness peaceful rally òun ni first step tí ń lọ lọ́wọ́ Ọlọ́run bá wa dá àwọn bàbá wa sí gbogbo àwọn bàbá wa pátápátá látòrí bàbá wa Ayọ̀ Adébánjọ bàbá wa Banji Akintoye àti àwọn elders wa tán tún jẹ àwọn bàbá àti gbogbo àwọn ọba wa pátápátá gbogbo àwọn ọba wa tán ń support wa lábẹ́lẹ̀ tí wọn ò lè sọ̀rọ̀ síta sókè
adupe lohun ati gbogbo awon prophet papata awon alpha ton ja ton fa dura jagun kiri olohun ni gbagbara lowo yin o ase gbogbo opolopo la ri lori internet tori awon woli ton gbitse dura ton pariwo olohun ba oni pa yin re o tori pe eni olohun ni olohun lo de ran yin ohun lo yan yin olohun ba to de ran yin to yan yin ohun to yan yin fun na le nse yen olohun wa ni gba ase ku lenu yin eni to olohun ba fe lo olohun yan olohun o se gbija ko de se se soro npa bible ni te mo fe so eh olohun o se tan je to ba npa ron tan tan ra on tan ra ni olohun ko lo tan olohun ba ko se gbija adele describe olohun pe nkan to le se lola lele aditu lo olohun yes o le yo nkan bi te mi te ro pe ko se agbara amagbara wa nbe mi te ro pe ko so na ala na sibe olohun ba to la to lo npa kun la ni rere fun yoruba lai pe lai gba yoruba ko nu nira yo yo yoruba ko ni oko eru to wa yo oko eru yoruba en ti o ba mo ne omo oko eru yoruba wa ah nina osina osi security ko sanity e kan fi ya je wa gbogbo iro na le mo pa eh se baba to ba ti de yo se baba lo de ni osin kankan yi to ba gbogbo e je baba n ba gbogbo ru je e wa ni ka tun mo je Nigeria e mo se be mo na e mo soro ra da da ba e mo o o we ran pe ra gbe Nigeria e mo soro be mo o o mo so ti ko sin ti je Nigeria o yoruba nisan Now, Yoruba nisan. Gbogbo yin at ti support wa, e support wa. E mo ro pa nsere ni o. E mo ro pa nsere o. Nsere sere. Ohun ta dawo le yi, Olorun lo gbe jade o. Olorun lo lasiko to ta jade o ti wa ti pe o. Ba to Olorun lasiko to. So gbogbo awon to je oga mi patapata ninu struggle ti mi je ni so pe in le daruko won tan, Olorun ba mi ba fi won le. Olorun ni pa won re. Ase. Olorun ni pa won re. Awon to joga mi struggle ton tawon wa nu e ton sise gidi lowo lowo ma da ko gugun laipe laije ni be ni mo so fun awon oga kan be e ra awon kan lola nbi agboro lawon kan bo mi lala fun meeting kan awon alagbara niyan le yoruba awon oga ni awon bo fun meeting bi lola lawon kan ton duro tan so ki la fe mo beru fun a ni da ti beru enikan kan kese gbogbo ni kan le yin ri tin soro ni e mo ya alagbara tin be labele leyin gbo Ebo mo treat be pa awon o. Mo ti ma ya. I like you. Stop the best. Awon si yan baba. Ale odua. Stop the best. Olorun ni pe yin na. Ni da yin la. Ki ga gbu. E te ran wa lo lori awon kan rin se. Olorun ni mi npa won ni jore. So e tun mo ba mura si. As you need see o. Tori pe I need awon yen wa kan leko. A ni lati fun ni moto bayi. Moto si na bayi. Awon yen wa kan losun a ni lati fun o. Londo ni Akure Ekiti. Ogun State. Kwara State. Kogi State 55. So, I lati ti awon yen wa na ton nitori pe tin kankan ba nsele. A ni lati mo wa so pe mo sata moto. Baba gbo pa awon Fulani attack awon yen kan mi kan si. Agbodo so to ya eyin bayi bayi pe moto e move sibe. Tin kan ti mo so ti ye. So, un ta fi la need the moss ni e ran wa lowo. So, Olorun ni pin yin pa yo de mo ran yen na lowo. To de ni doro yin ru. A jo dile ni ri ni. Ele ta dawo le yi. Ele ta jo dawo le yi. Gbogbo mo ru patapata. Ele ta dawo le yi o. Mo la fi dele leri. Ase. Awo ni sasete lori e o. Ase. Ni sasete. E ba wa se se o. Ohun ni ni ran wa lowo o. Ni sagbara wa o. Agbara ki la ni ta fi le ba alaga council kan ja. Ko si. Ogori. Ta so pe gomina. Ta so pe are orilede. Sa alagbara e. A ni. A ni nkogun. E wo ibon tin be ron. Awo ni bon. A ni kokon. A ni kan afolohun o. Be ni. So ba so folohun o ngbo o ngbo seju se n pe olohun gbogbo yoruba ni po olohun o be ni olohun ni olu awo ni e ka o arogun alagbara sugbon olohun ba apata gbara e ra fara bale baba yi oba alagbara to lagbara lowo ko ni gbagbara lowo wa ase olohun ba to ni agbara lowo to gbagbara lasiko ta wa yi olohun ni soro lori oro yoruba lowo lowo ni sagbara wa o ni sogun o o ti mo fe ki kaluko lo mo ni e o olohun ba ohun ni soro lowo lori oro yoruba o Olorun ba ti den soro lowo lori e ki so ba ti mo deruba yen. Olorun we deruba da o. Ala mo deruba ara wa. Awon threat ara wa lori iro. Ma pa lori iro ni o. En to Olorun mu, e da o le mu o. Olorun si ni mu wa. Amen. Ko ni mu wa, ko ni fa le ti mu alowo. En omo mi o sai do supa. Oni ma furasi. En ta ba nbarin. Ma furasi. En ta ba furasi lo gba ka yera. Awo furasi ni kankan awon awon mo tin tele. E sa mo ba asado afa mo tin tele wa. Kesumo lu kesumo ya won lu itesu ba de ya lo nu won o se te je ogbojo kunu yes awe iberu awa ma be lohun fun won pe esu kesumo ya elu sugbon tesu ba ya elu to fe fi wa han
bi kilo ka ti fi Jesu han Judas ti fi Jesu han mo fa wa han o mo wa Judas aba fi to ba awe se Jesu o ko Jesu ni baba dari ji Judas iro awe ni dari je o to ba ti le se jamba fun mi to de ba mi je to ba mi mu a n so fo Olorun ko se jamba fun o na ni o emi so fun Olorun pe ko dari je o n so fo Olorun pe ko mo dari je o ko pa ore ni o Olorun ni pa gu are o abi ase gbogbo eyin momo mi aunty mi brother mi egbon mi ka kiri nile yi ati loke okun olohun ni pa yin re o omo yoruba ka kiri olohun ni pa yin re o olohun ni pa olohun ba n do tin olohun mo nife yin o olohun mo nife yin o olohun ni olohun le feran ki se sunday gbo o olohun le feran o olohun le feran o gbogbo eyin yoruba ka kiri agbanlaye te n dide olohun le feran ki se mi o ta le mi olohun olohun mo feran yin na o ni fin le o e mo ko ro mi po mi mo ro so popo ju so e ne le ni mo mo soro mo se mi soro ju e ti soro ju e soro ju e ti soro.